وعرضه وما وضع في الشبهات وضع في الإرهاب الرعير على الهما يشبه يرتفي ألا وإن لكل ملك لحما ألا وإن لما لا مهارمه ألا وإن في الجسد مدقة إذا خلعت خلع الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب إن تدعى أو تفجوان وإن كي أرجع أو تفجوان إن أبالو أمان كي أرجع يرونيك فأيدا كتنو Ibi ọmọ kí ọ̀dá ọmọ kí ọ̀dá tí a bá ti bẹ́ẹ̀ fọwọ́ sínú lè dùn. Ẹ̀wá rí ìdàlúrúdarú ọ̀hún àpè ní corruption ápin sọ́nà mẹ́ta. Èmi náà ń sásìkò. Ápin sọ́nà mẹ́ta àkọ́kọ́ èyí tó tọwọ́ èsù wá. Ẹ̀kejì èyí tá a náà fọwọ́ ara wa fà. Ẹ̀kẹta. Lè ti ń bẹnu àdámọ́ wa tọ́lọ̀ ń dámọ́ wa ṣùgbọ́n tó fẹ́ ká tún ṣe mẹ́tẹ̀ẹ̀ta rẹ̀. Kò wá sẹ́nìkan nínú ẹni tọ́lọ̀ ń dá tó lè kó ń bọ́ ń bẹ̀ nínú corruption yìí. Èyí tí wọ́n dámọ́ wa ti ń jẹ́ tọ̀bí nature ni wọ́n dámọ́ wa ni ká máa bínú yìí fa corruption. Ta ni èyí bínú nínú wa nature ni kí nǹkan ó wù wá ká nira gábà. Kí nǹkan wù wá pé aṣọ wù mí, oúnjẹ wù mí, ìyàwó wù mí, ọkọ wù mí, mọ́tò wù mí. Ìyí máa ń fa corruption torí bí tí ń wù ọ́ ló wu ẹnìkejì rẹ̀. Níbi tí ń tí ń wù ọmọ ọ̀rán tí ẹ̀tọ́ ẹnìkejì mọ́. Nature ni ọlọ́fẹ́ amójútó tí jẹ́ ojúkò ìnífẹ̀ẹ́ nǹkan tá ń pè lójú kòkòrò. Ẹlẹ́ẹ̀kẹta, kókò zòhóòrì. Kéèyàn fẹ́ hàn jẹgbẹ́ lọ, kò sẹ́ni tí ó sì lára ẹnu wa. Mo fẹ́ kọ́ dá mi mà ju gbogbo ẹnikẹ́ni lọ. Ọ̀pọ̀ lára ọkùnrin, ọ̀pọ̀ lára obìnrin. Nítọ̀ ni. Ẹlẹ́kẹ̀rin, ó bo tàgà lóbì. Kéèyàn nífẹ̀ẹ́ pé èmi ní borí gbogbo wọn. Èmi ní lékè gbogbo wọn, ẹ̀dùnkú wọn ẹ̀dá. Tó lẹ́yìn tí mo lẹ́yìn. Abẹ́rẹ́ mi báyìí. Kábọ̀bà dá corruption lẹ̀ lórí àwọn tó wà lẹ̀ wọn nílé hàn. Léèyàn bá kúrò ọ̀bá fura sí ọ̀jẹ̀bi ìyàwó ẹ̀ yọ̀jẹ̀bi ọmọ ẹ̀ yọ̀mọ̀ wá bú ẹnìkan pé ní ìdàlúrú wọ́n dàdálé irú ẹni dalé lú wọ́n dàlúrú. Ẹni tí ò fún ìyàlé lẹ́tọ̀ọ́ rẹ̀ tí ń fún ìyàwó corruption ni. Ẹni tí ò fún ìyàwó tí ń fún ìyàlé corruption ni. Ẹni tó fọ àgbà ọmọ lẹ̀. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ kọ́ńtà pé wọ́n sọ fún àgbà pé wọ́n lu ọmọ mi pa. Àgbà tó ń bá lu ọmọ ta lòun. Corruption ló bẹ̀rẹ̀ wọn. Ọ jẹ́ kí ni wọ́n máa bí pé sẹ́mi ìsọ ọmọ yín mọ́. Corruption bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ẹnikẹ́ni. Yóò máa wá lágbára sí nígbà tí máa ń dàgbà sí. Ìran kejì nínú corruption òun ni èyí tí mo pè ládàámá ọ̀tọ̀ ọlọ́ndàámá wa ọ̀fẹ́ ká tún ṣe. Ká fẹ̀sì tún ṣe, ká fàṣí kìrì tún ṣe, ká fi wá àti tún ṣe lé gbáwà nábí àtòjíṣẹ́ dìde. Lóòótọ́ mo dá ọmọ yín. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ gbọ́ wà sí, mo fẹ́ kẹ́ ẹ gbà kẹ́ ẹ tún ṣe kẹ́ ẹ lè níbò lọ́dọ̀ mi ọlọ́run. Kó lè máa járe wá ló fi gbáwà nábí àtòjíṣẹ́ dìde. Pé òfófó tó ń ṣe wìdúrọ̀ ẹ̀, olùtọ́ ń jà wìdúrọ̀ ẹ̀, ṣìnà tó ń ṣe wìdúrọ̀ torí corruption ni gbogbo àwọn tó jẹ́ mọ́ nature bẹ́ẹ̀ yẹn á bẹ̀ lọ́hùn sí àwọn àfáà ní záwíyà ìlásíyà kàdíríyà tìjàníyà àti gbogbo ilé ẹ̀sìn wọ́n ti gbé ní táàfì máa ń wo corruption àdámá tí ń jẹ́ nature táàfì wò sàn wọ́n ti gbé kalẹ̀ láì ilaha illallah a máa fi tún ọkàn sí ya allah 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 oníṣẹ́ ti ṣe lára. Tí ó tún àrùn ara ṣe. Búwà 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 oníṣẹ́ ti ṣe. Hayo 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 oníṣẹ́ ti ṣe. Kayo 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 oníṣẹ́ ti ṣe. Láìlá ilàláhu awwalu lọ́dọ̀ ti jàníyà. Láìlá ilàláhu àhìr. Láìlá ilàláhu záhìr. Láìlá ilàláhu libáṣì oníṣẹ́ ti ṣe lọ́dọ̀ àwọn ti jàníyà.
si on va moi mal le keu abile wili di na ba lo ma yo jina ma yi tutu o wo wo nu ko olohun ti o je ma nature ti o daun lati ka tosi lati ka to corruption nu ara si o wa ko corruption keji tin je ti seitan e ja lo bi atofa na adama la so iwo san re nu atofa nko atofa e gbe lati ra si ga mu won bi si ga mu o e ja so so bi ta mo bi si ga mu nbe mu ata bi mo yi o a si ba si ga ni iru akodu ke ya re ki lo wa de be atofa ni corruption yo ko da inu re ru yo da eje re ru yo si da okan re ru tori pe okan to mu si ga si o da bi ide aro lo wo ide aro bo ti ri o si be se le fo ide aro ti o mo yo dudu ifi o mo be nbe ide aro ti wa wa ta gbangba o ra te mu fe si ide aro ta te mu fe sokan re ko si bo se le lo kan to okan yo dudu okan re ba ti dudu agidi re o mo po ibinu re o mo po jamba re o mo po lara siga to siga wa fi e okan ewe ti yun se da mo ibu atoda ije to mu pelu roba ti je o wa n dagba lo o wa kan cocaine corruption toro lo won da mo atoju ran atofa ni eyin na lo wa kan oti ogogoro oguro sina jina jina tanpa jini jina nu atofa ni corruption ni awa ko be awa de bi television wo awa joko lasiko orun o joko lasiko atuwa to ma re e wa gbe iya kan e na yo so ko awa gbe sile awon kan wa njo ni oro iwo wa re ni opona agbalagba o ma re na re ni e gbe film sile won njo ni oro gbogbo owo to se ni lasiko ni yo si dada tori ta ma re wo yo joko lopolo won corruption o se be ni kan ni si o ni gbogbo awon yo yen du wa ni yen du program ti won fi ni yen du lo mo o wo na njo se sin di petition corruption iran wo atofa awa ku ka wa ma ni ka ki gboro bi je be lati ko to ka wi to ma re o ka wi iwo ba ko sin le iya na o sin le o ma na jade corruption ni ki o to wo olohun wa awa se te oko ni si video lo wo bolu iya lo fidi o ma na lo mo je tasiko kan wa ni won gba bolu ni e ma da ko awon gba bolu gba bolu casino casino ti mo mo ko ka yi si ko aba le mi o ke kura ni o se ke awa ko ni si mu corruption ni corruption ni gbogbo kan ni o ma wa da ru ni o ma fo ni o ma fo dupo ngba ti baba o se to laka ifomo iya o se to laka ifomo omo wa ni laka imu ko ma le to e wa ko ma nse o ma wa fun ile si ba tun be ile da ru atofa ni ipe ke ta corruption le ti se ta ni gbede o mo fe ran wa tele ko ni ko fe ran baba nla wa ko fe ran yela ya wa o ni tori o awa me awon meji lolohun fi ko hun o wa ko ma re ti o ri bigba olohun mi so nu suratul tawbati ipe yuridu Allah liyubayyina lakum wa yahdiyakum sunana alladhina min qablikum wa yatuba alaykum wallahu alimun hakim wallahu yuridu an yatuba alaykum wa yuridu alladhina yattabi'una shahawati an tamilu maylan azima يريد الله أن يعرف عنكم وخلق الإنسان ضعيفا يريد الله أن يبين لكم ويهديكم سنن الذين من قبلكم ويتوب عليكم والله عليم حكيم أني مولاتي لاتي سلايف ويكي explain everything for you ko le go through nkan ti o fun ni good live and good life ki salaye aye fun yin ni mo laye ni mo mo na te gba ti o fi da fun te fi gbe bi alaafia ba won to saaju yin ti gbe be amo mo ready lati gori ji yi o
Il t'a battu.